èèyàn pa èèyàn ó ní kó máa béèrè nǹkan tó ṣe lọ́wọ́ jọ kí ni ò bá ṣe ìka èèyàn ni ọ. Tell your king that I, Ogunleke Yoshimane, will fight. Tó bá borí nínú ẹ̀yin méjèèjì lẹ́yìn tẹ́ ẹ bá jà kan ọjọ́ méje nínú òjò tí rọ̀ yìí ó ní òpàdé àwọn ọya lágbàá àti bí. Wọ́n ní Ṣàngó mọ̀ wípé ihun tó àjọ tẹ̀sẹ̀ bọ̀ yìí wọ́n jà kó mọ bí n ṣe jẹ́ lùlù yìí. Adífá fún Ọya ń sunkún ọmọ lọlé rá wọ́n ní yóò bímọ lọ́pọ̀ ẹbọ lọ ní kó ṣe. Gìrì amúlẹ̀ gìrì. Ó ṣàfẹ́ràn kó máa gba àwọn ìyàwó oníyàwó. Ṣàngó ti gbẹ́jà